ìyá mi àmọ̀ ọmọ ọlálọ́mí ọmọ abéjútú tó kọ mímí ládé ní ọmọ ọba. ìyá mi ìyá mi ìyá mi. ayé mi ooo lọ́dún ní. ládé ní ọkọ mi. ìyá mi. ìsàn tí ń ṣe mí yìí elédùà nìkan lọ́mọ bíi tí ó jà sí. ibi ní ọjà sí. sórí àrẹ̀gbẹ́ yóò wẹ̀ ọ̀yà a sì lè tún sọ pé yóò yà ó tún pẹ́. ìyá mi kò síkú tí ó pa yín ẹ má ṣe báyìí kò síkú lójú yín báyìí ẹ má jẹ́ mi nìkan lẹ̀. àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ mi gbogbo gbà pé ọ̀fẹ́ mọ ikú tó pa bàbá rẹ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. mo ti dájú wọn sọ fún ọ lónìí sísọ tí ń sọ fún ọ mo fẹ́ kọ́ ọ fi ṣàríkọ́gbọ́n ni o. mo ti gbọ́. bàbá rẹ̀ akíkanjú òpin ni ó sì nífẹ̀ẹ́ mi débi ìkẹ́ àmọ́ bàbá rẹ̀ kì í gbọ́ràn tínú mi ni wọ́n ṣe òun ló tù ló mọ́ lórí tí wọ́n kó wa lẹ́rú. láti ní ọkọ mi. ó yá mi. bàbá rẹ pé fàdékì ó pèsè ọ̀daràn lólè títí tí àwọn ajagun fi ya níbi wọ́n kó wa lẹ́rú lọ. ọ̀rọ̀ akérèmọ́wò ni ọkùnrin ọ̀hún jẹ́. akérèmọ́wò. ó wà sí adọ́dọ̀ akérèmọ́wò. akérèmọ́wò ti rí mi ṣàgẹ̀yà báyìí lọ́yọ̀ mi láàrin àwọn ẹrú tó kù. bàbá ní pẹ́pẹ́ sí òun fi mi ṣàyà. bólẹ̀ tí a ṣe. ẹja tó tóbi ni ọmú. ẹ ṣe olúwa. táńrò ká tó pala bàbá yìí. olúwa mi àwẹ̀ lẹ́ni. àwẹ̀ ló rò ká báyìí tó rò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. olúwa mi ẹ mọ́ bínú ẹ jẹ́ ká bá wọn fífẹ́ jẹ́ ẹ mọ́ bínú ẹ dàpọ̀ ẹ mọ́ bínú. ó tún ń jẹ egun sọ́wọ́ ni. olúwa mi tí ò sí nǹkan. bóòlù ti rí sotila ẹ̀yin ọmọ yìí wọ́n tún jẹ́ńgbọ́dọ̀ jẹ́ bí ó ṣe máa gbò bí ewé ojú omi nu. ebi wọn ní yígbàkígbà tí n bá ti ń jẹun lọ́wọ́ kí n mọ rí ọ lórí ìdúró mi. n ò mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ sí jẹun ni. ó ṣe mọ̀
ọ̀tọ̀ ni tá rán ọ̀tọ̀ ni tí rán ó sì mọ̀ pé mo ti ń jẹun. wọn ò jẹ́ ká mọ̀ mo ti yó. ṣé torí pátá síta sí ọ lójú ní ìsìn ló fi jẹun mọ́ jẹ́ àjẹ díẹ̀ sí. mo ti yó ni. ó ti yó. ẹ dákun bá ń gbé mi sọ. mi náà ò ní jẹ mọ́ ńgbà náà. ẹ jẹ́ sọ ẹ jẹ́ sọ. gbogbo mi ò ń kalẹ̀. bẹ́ẹ̀ kọ́ sí wọ́n sí. ìwé eré kan náà tiẹ̀ ni bó lọ́wọ́ ẹ̀ ṣe á rí ara bí ọwọ́ alákànbá yìí. ẹ má bínú olúwa mi. ẹrú dúdú abojú láǹkọ̀ fi mí lọ́wọ́ dẹ̀ má fọ́n lọ́wọ́ pa. bàbá ẹ jẹ́ kémi ọ sí wọ̀ tèmi fún wa. olólùfẹ́ mi gbómi ọ̀lẹ́ tí wò mọ̀ pé ọlọ́lá ni ọ́ ni gbogbo ìgbà kí ìgbà ò sì gbọ́dọ̀ mọ ẹjọ́ ọlá ọba o gbọ́dọ̀ mọ ẹjọ́ ọlá àwọn èèyàn ńlá ara ọlá náà nù ọ̀yáọ̀yá náwó sí o gbọ́dọ̀ má mọ́ o. ó sì tó àbó fọlọ́wọ́ pa ni ọ̀dánù. abẹ́ fìnnú lórí. mo fọ́ nù ọ lórí wọ́n fi nù mí mo mọ̀ ọ́ jẹ. Bàbá èmi ọwọ́ ìyẹ̀wù lọ mo fẹ́ lọ rí rẹ jú. ṣé bó ṣe ń wọ̀ mí lójú yìí ò tẹ́ ọlọ́run tó ní. ọtẹ mi lọ́rùn. tó bá yá n ó ní ọ lọ ṣùgbọ́n kọ́kọ́ gbórí lé mi náà tó bá yá n ó ní ọ lọ. olúwa mi olúwa mi. ó ti pẹ́ jù ó ti pẹ́ jù ó pẹ́. kábíyèsí kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú n ò lè rán yín kó lẹ́ẹ̀dẹ̀ báwọn kí n tẹ̀lé yín lẹ́sẹ̀kẹsẹ̀ kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú ẹ dákun. náà dìde dìde. ẹ ṣeun kábíyèsí. bá a bá dájọ́ ọjọ́ àmọ́ pé o bá a bá dóṣù oṣù àsì máa ń kó. kábíyèsí ọjọ́ kìíní. wo òní lọ́jọ́ ọkú akérèmọ́wó pé kò sì gbọ́dọ̀ yẹ. akérèmọ́wó. gbà. kí lèyí. kó o wá bó ṣe fi sínú oúnjẹ rẹ̀ bẹ́lẹ́dà rẹ̀ bá títí tó fi jẹ́ ọ̀run làlà mo dòmìnira nu. májèlé. kábíyèsí akérèmọ́wó tẹ̀ ń wò ó kì í mẹ́sọkùnrin lásán ẹ mú ẹ kì í ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ. mo ti mọ̀ pé ò ní í ṣe é mo mọ̀ pé ò ní í ṣe é ó kúkú nífẹ̀ẹ́ mi dénú mo mọ̀ pé ò fẹ́ràn mi dénúdénú ò ní í ṣe é. kábíyèsí kábíyèsí ẹ bá sì mọ̀ sọ bẹ́ẹ̀ o ẹ bá wọ́n sọ pé mo nífẹ̀ẹ́ yín kábíyèsí mo nífẹ̀ẹ́ yín kábíyèsí mo nífẹ̀ẹ́ yín. bẹ́ẹ̀ náà ni onífẹ̀ẹ́ mi náà ni akérèmọ́wó ní ra ọ́ níṣẹ́jú mi ní ra ọ́ níṣẹ́ rí mi. kábíyèsí ẹ mọ̀ bínú kì í ṣe bíbí kò sí ohun tí mo lè ṣe sí ní kábíyèsí inú mi ò dùn sí kábíyèsí. bọ́ bá ti mọ̀ pé o nífẹ̀ẹ́ mi gbà kó o ṣe bí mo ti ní kó o ṣe. kábíyèsí. o ò ní gbà. irọ́. o ò ní gbà. kábíyèsí. o ò ní gbà. kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú ẹ kábíyèsí ẹ mọ́ lọ kábíyèsí ẹ mọ́ lọ akérèmọ́wó ìtọ́kùnrin lásán kábíyèsí ẹ dákun akérèmọ́wó ìtọ́kùnrin lásán akérèmọ́wó ìtọ́kùnrin lásán ìwọ orí mi bàbá mi tó kú ní fìyà yìí jẹ mí o ta ni wọ́n wá ro tèmi fún báyìí o. àwẹ̀ ló ń gọ́. olúwa mi ń bẹ lágbàlá. ta lẹni tó dáná oúnjẹ yìí. ìyá wa ni. ìyá yẹn o. ìyá wa Fárónkẹ́.
gbọ́. bẹ́ẹ̀ ni olúwa mi. ẹ lẹ́yà mi yọ. ìbára oúnjẹ. olówó orí mi. ẹ jẹun yín ni. àní o jókòó. ẹ jẹ́ wọ́n dùn báyìí. Fárónkẹ́.